tọ́lọ́hún òwò gbogbo bá ṣe ń ṣe sí wa táwa gan ò sọ̀rọ̀ tán láàléèyàn bàbá tí wá ṣe dájọ́ èyí tán fẹ́ràn pín ó tàn bí ó tàn kúrakú táwọn pè é òkè tí ò lè ní bàbá wa rí sí lẹ́lẹ́fẹ́ ti pé kówó ọkọ̀ ẹ̀dúnjọ bí. akọni àṣẹ́bẹ̀rẹ̀ ọba ikú káyé má sọ pópin òyìn gbọ́dọ̀ tètè má ṣe yẹ̀yẹ́ yàn tọ́lọ̀ bá dé wàá dé kò lè fẹ́ fojú sí. Ọba Ajímọ̀ lẹ́yìn bí méjì ní ọdún. Ọmọ ẹ̀kọ́ látàjọ̀gbọ̀n bàbá bíyàmínú ló pè fún ẹ bàbá wa. Ọmọ ìjàmbá tó rí nínú ìmúṣẹ wọn. Ọmọ Alájímọ̀ làwọn ṣe wọn. Àwọn máa ní ṣe bó oríta àtẹ̀yìn náà àwọn kọ́kú. Owó oríta onílé tán, ọmọ lọ́nà méjì, ṣètò oríta, àbàbójú bàrà wọ̀. Àbàbójú bàrà wọ̀. Ṣé o kí o dé? O kiri.